Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Akudede asko yi gbogbo ti tin gbo mi nile loko nini aju odedun bi oruko mi ni ojogbon Ibitayo Joshua bakun aki ogwa ni omowe honorable lekuti ati gbogbo won tun be nle agudo ni pelu adupe lo olorun gago julo oba to pon din pati agbara oba le wi le se a le se le wi gbangba na saba oni ma jemu iyanu ni ose ti o koja lo a so lori ikan ninu awon actress wa madam Fete Abalogun bi iranjo igbesa yon se ri a so nipa re e ma gbagbe gege bi eto lo laye ta ma ma ni osose ipe a ma n fi awon eniyan ati ohun ti a n ri ni irinajo igbesaye yi a ma fi n se akawe fun irinajo olukaluku wa amo ni ojo toni ni owuro ojo toni awon en ti a reso le lori o da lori ikan ninu awon gbajugbaja olorin ikan ninu awon baba wa olorin itamo si K1 the ultimate ohun ni a fe jumturo lori irin ajo won ni ojo toni gege bi irin ajo won baba ti lo K1 the ultimate maegun a ri pe won bi omo baba yi ni March 3rd 1958 March 3rd 1958 ti e ba wo dada e bi mo so pe irin ajo idalaye yi o to wa ni akole gbebuli karuku ti ko ma so pe date of birth wa itamo si month wa olufe indicate bi a fe se irin ajo aro de wa lo ma indicate ba fe se irin ajo osan nigbati iye ato bi fe indicate ba fe se irin ajo ojo ale wa tẹ́bọ̀ dẹ̀ gẹ́bí ọmọ bàbá gẹ́bí wọn ṣe gbọ́ nìtàn ìpè wọn gẹ́bí wọn ṣe gbọ́ nìtàn wọn pé wọ́n bí wọn ní March 3rd 1958 ní àkọ́kọ́ ẹ̀wẹ̀ ọmọ bàbá yìí wọ́n máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé ẹni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ àtẹni tó mọ ìgbékalẹ̀ ọ̀rọ̀ àwọn tí wọ́n bá bí ní March yìí nínú ìrìn àjò ìgbésí ayé wọn ó máa ń farahàn gbangba wọlé ẹni pé iṣẹ́ tí àwọn kò ti parí ni àwọn padà ń ṣe finishing ẹ̀ tí wọ́n sì padà ń jẹ́ ọlá rẹ̀ nínú ìrìn àjò lóòótọ́ ọmọ bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé wọ́n lè jẹ́ nǹkan tó ní foresight ẹni tó wà foresight ni wọ́n then gẹ́gẹ́ bí inspiration tí wọ́n ń lò gẹ́gẹ́ bí master number nípa lápá tí wọ́n ìtàmọ̀ sí ipa tí wọ́n kó ní ayé èyí jẹ́ àkọ́kọ́ nínú ìrìnàjò yìí pé wọ́n lè lo inspiration yìí fún orin kíkọ àti pé bí wọ́n jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mashup yìí ó fi hàn pé bọ́ ìjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tí wọ́n bá ń kọ orin ó máa jẹ́ èrò ọlọ́run fún wọn láti máa kọ orin nígbàtí èèyàn bá ń la oyin ni wọ́n máa ń kọ orin àwọn lè máa yàtọ̀ sí pé a fẹ́ kọ orin a ṣe lọ́n se ohun kí ohun yẹn kó lè jẹ́ kí ni kó lè blend tí wọ́n kọ́ bí orí máa ràn wọ́n lọ́rùn tó bá ń sọ̀rọ̀ adébíyà tó bá ń kọ orin ni so nípa èdè yìí ó máa jẹ́ àǹfààní fún wọn láti rí pé òdìgbà tí wọ́n máa tó blend ohun wọn kó tó di pé ohun máa tó dùn létí àbí máa tó jáde sí gbangba nínú ìrìn àjò náà nínú ìrìn àjò bàbá yìí ní àkọ́kọ́ wà ní ìrìn àjò ẹ̀dá wọn pé wọn kì í ṣe ẹ̀dá kan tó ń se ẹ̀nà ni gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn wọn kì í ṣe ẹ̀dá kan tó ń se ẹlẹgbẹ́ wọn bí kò ṣe yí pé orí ìṣẹ̀dá wọn ń sọ yí pé kí wọ́n dá dúró ni kí wọ́n sin ara wọn kó má sin ènìyàn
iyan lo be o tun wa ninu irinajo yin pe won ma ni disappointed lori awon irinajo re lokunrin ati ni obirin inu irinajo won ati pe ohun ko ti won ba nse ti won ba ti le muju fun ara won nko yen o ma mehe die ni to tun si pe ohun ko ti won ba nse won gbo ma muju fun ara won bi be ko ni irinajo emiji ni kan ma ko sun ko to ri pe won ri tesun lori nkan na ni gege bi irinajo ti fi won o so ni irinajo pe won ki se oniyawo kan gege bi akole ti wi ninu irinajo igbesi ayo ti a ba wo dada ko si bi somo ni se fufu to ki kurukuru die ko ma se ninu ibe ni to tumo si pe ko si bere le se wa ninu aye yi to a ma ri pe a ma dejo ma ni time challenges period ati opportunity period ninu irinajo igbesi aye won ninu irinajo baba yi akonda eda ni ona nda baba yi be ni akonda eda ni won di mo so pe akonda eda ni pe o oluagan so ninu iwe mimo ati ninu quran mimo na pe asha won kun ni asha yan akonda asha won kun be gege bi anabi olorun ikan ninu awon anabi olorun iko na ni baba ina je ni arin won ke won the ultimate ki atuma ki tuma baro lo ni gbogbo igba ti n ba n sadura ti n ba wo alua baba iso komo na ti na ti ma n ri ti won ma n ko orin ni sorile ni jelenke won ma pada ma gbon ri ni n france baba lo won ma gbon orin yen loko irere nitori ati gbemu ti mo yin pe gbogbo nkan ti baba yin se olohun yonu si gbogbo nkan ti baba yin se imisi lo fi n korin lati ọrun wa then ni irin ajo ati igbese ti won ti gbe lori awon challenges to ti koja lo ninu irin ajo won nigbati baba wa ni age of 46 years of age ele je during the Tinubu second term election ari pe awuyewuye waye pe baba yi pe won ka mo ballot snatch ni to tumo si pe apoti dibo awuyewuye waye pe won ba lohun abi won ba lohun nigba na lohun nitori pe o wa ni odun yen pe o be ma face awon opolopo challenges ninu odun yen ni adejo 46 years of age iyen lo be ti e ba wo ni ti e ba to wo dada a ri pe ni 2006 ni 2006 awon ma ni challenges nipa health ni to tun ni to tun mo si pe odun na gogo ni baba operate truth won ni odun na lohun ni 2006 iyen lo ni 2002 so 2004 te ba dada ni 2002 money challenges there ni permanent life at lori financial now at the same time ni 2004 ni 2004 o ma ni money challenges lori irin ajo financially ni to tun mo pe ni 2004 yi odun yi ni baba e rodun ni odun yi ni baba e rolu goy ta ba ni pe goy won ko so awon 19 awon 419 ni abroad ni odun lohun te pe gbo won ti won ra to do ko bi awon ti ra nkan lai mo pe owo gbaju e ni gbe pada bo si won pada gba fun olohun to do pe akole da o ti duro nini irinajo onikaluku bi baba se n ba irinajo lo lele ni were ti abato awo dada ni gbadu baba ni age of 50 to 52 years 50 to 52 years in that was 2007 to 2009 time igo ni ija waye laarin ohun ati Said Osupa bẹẹni n time yi ni
as ko period gan ni age of 50 years to so 52 years ni ijawon laarin awon mejeji ti time na ni Alhaji Sadio Super fi korin lo fi korin pe kolokolo omole kolokolo ojota so ofi oyin ba ke wa wi ni igba na amo God so good ninu irin ajo yi baba yi ko fi esi rara ati rara mi le so o seese ki baba yi ti pade iru on to ni irumo ti mo fi imo number ti mo fi ba yin soro yi o seese ki baba yi ko ti pade iru won ahead o de se ko je pe so pe ilu mo ka ni won orisirisi olimo lo ma ko won ta won na ko je pe ko ti so n gbe gba ko to ati do Dubai yi ogun tun to le sele ko lule ko se kini ko lule nun kon ti orisire ni irin ajo odun na nitori mo se pe nigbati orin bere ta le musta mo so orin ebu yi baba yi ko soro tami gan ni won silent tami gan ni awon ko tun paro wa fun Side Osuba bi pe ti awon ba fi enu ge obi ko ma je be ti ton ba fe ni soro fun o ye kini ko gboro ti awon ba so fun ni to tun mo si pe kaka ki baba ibinu won fi sosu won fi para ni o da be bi baba sise ni odun Olorun do be kini to kini tami gogon ni awon challenges ton face o da lori career challenges to ba je pe won fun Side Osuba lesi ni gbogbo period yen ni e ba je ko fun baba yi o jara we lojo lodun lona ni irawo ja straight ni amo nto pe baba yi won fi edenu won fi sosu won fi para gbogbo period yi bi oro na se dun to won ya fe fun Olorun nipa de yi e ri pe kaka ki baba yi wale won tun mo soke si ni iru e na ni lo ye ki madam Tokpa Labi evangelist Tokpa Labi iru e ko se nigba period ti to na 49 to 50 51 ti to na but as ko 50 e gan ni o na lo lo n se kini lo ko sora pass apa to so pe enikan korin pe oni duro mi pe ta lo n je oni duro mi gbodo ti n bo ndope awon saa yi itamo si left at 49 to 52 yi o je ipo elege fun gbogbo eda eniyan gbade so pe gbori baye to lori ma follow ri papa jo gbogbo ti won je stars ni time yi iyin gbodo ma lule bi be ko ni awon nkan to ye ko sele a pada ma sele to ye pe o le fa ki eniyan ko ti be di eni ana tabi denile tabi deni yepere ni awujo ti about that I pe motivational she program no nigba kan ri pe gbogbo gba ti en ba wa ni retirement age ta mo si life at 56 years to 63 years of age 56 years to 63 years of age ni time yi o man wo wa lorun pe ka lule ohun ko ti a ba fe se yala won ko wa si nkan ni o man rorun lati odun yen lo amu to bi ya awa la n gbiyanju lati ri pe ko won ri wa ni gbo period yen yeje lo ma pada mu bo si a ri pe nigbati ni 2020 nigbati baba ijo oye mayegun a ri pe awuyewuye pọ ninu odun yen pe se nkan to kan niyen ati pe se ohun lo tọ si ni abi ohun kankan lo tọ si ni kinode fa ti awuyewuye fi pọju ni pe ka ri pe baba yi ti gbẹnle 63 years ni abi o ti pass 63 years ni kò ní sí awuyewuye abi gbọ yi sọ ikankan abi wọn ma fi ọrọ ẹmi fi ma taku oye ti o jẹ ninu ọdun naa bọ́dọ̀ yìí fi se program sẹ́yìn nígbàtí ọdún tó ń jọ yẹ nígbàtí awuyewuye ń wáyé mo ti fi lè se program sẹ́yìn but ní àkótán ohun tí mo fẹ́ pa sí
akiyesi ni wipe ogun ta ba se nte da ba se laye yi akole akosile ti duro a mu awon oro yi wa a mu awon eyan yi wa ni ni ikokun ejeji fun awa eda lati fi kogbon lori irin ajo onikaluku ayemoye awon ti won bi ninu odun yi amo gege bi won to je bi star laarin won agbodo mu wa to gbogbori ba se to na lori fo lori lati fi se akawe fun awon eniyan lati fi keko fun awon eniyan lati fi mo bi won to n bo leyin bi ona se ma gbe igbese ti won ninu irin ajo ti won na ta so na ba to pe ah nigba ti eni wa ni age bayi nko baba lo se le si akesi ti won de ni ka akesi le pe ta ba fe ki won ba ko se le akesi ka akesi ni le idi ni ta fi mu awon oro yi wa ni won ba won a mo won wa ki se fun lati wa correct mistake ki se fun lati da eye enikeni sile amo amo won wa fun idanileko fun won to tun bo leyin ati fun won to ti la ri okoja lo ko ba le mo pe titobi ni olorun ona to bi ju eda lo ati pe o so nkonkon te da le da laye yi ase olorun edumare o ti wa ni inu re ni to ba tu di ni ose ti o nbo ma tu ma gbianju lati mu ikan ninu awon actors ko wa si eti gbo wa ni ose ti o nbo amo ki n to ma lo mo fe file ma se a lo to ti aba wo dada a ri pe ma n so mo tun ma tun so bi pe Joseph Extensional Adult School and Adult School and Music o wa nile gbogbo ati a nife abi ohun wa lati tesaju ninu eko ninu eko Western Education but a ni anfa lati tesaju ninu eko yi e je ki ate the Extensional Joseph Niago lati tesaju ninu eko ijile lori imo mimo oko ati ni mimo ka bakona ni the perfect home property awon ti won ni ti won awon tale won rale won ba idanko ile ni won doge bi intermit laarin en to nta ati en to nra bakona won to won de ti se developer na pelu ami ate pe won ti barale mo ti ba kole mo je pe ko si se te be won ti won ba yin se bo to ati bi o ti ye ti a ba fe pe won si ori ago e pe mi si ladini yi ma mo bi mo si ma ko de ti si office 9 won ati le ba won soro headquarters on be ni aja leki aja headquarters on be ni ibe bakona ni won ni branch si ogun state ni joju ni ogun state at the same time o tun ni branch si UK so ti a ba ti pe un ni sori ago malik imo head office line won lati ba won so bo ta ti bi o ti ye to a ma lo bayi na emi ni ololufe yin oruko mi ko ti yi pada emi ni ojogbon Ibitayo Joshua a tun ma pere ni ose to nbo ni agbara olorun alaye ire o subscribe Facetv Muswobi.